ẹ bá ń kí kó kú ọdún o Alábẹ́ kí gan. ẹ bá ń kí kó kú ọdún o Ẹ kú ọdún o. mo dúpẹ́ lóhùn sọdún lónìí o ẹ bá ń kí kó kú ọdún. ẹ bá ń kí kó kú ọdún o Ẹ kú ọdún o. ẹ bá ń kí kó kú ọdún o Ayọ̀délé ló ń sọdún lónìí o ẹ bá ń kí kó kú ọdún. Màmá Adéyìnsọ̀lá nu. ẹni bá ṣiṣẹ́ ọmọ dandan ni kó jẹun ọmọ Dandan nu. ẹni bá ṣiṣẹ́ ọmọ dandan ni kó jẹun ọmọ. Àmì kó jẹ́ o. oúnjẹ ọmọ ló ń jẹ kò ní kóró lẹ́nu rẹ. Àmì o. oúnjẹ ọmọ ló ń jẹ kò ní kóró lẹ́nu rẹ. Àṣẹ. ẹni bá ṣiṣẹ́ ọmọ dandan ni kó jẹun ọmọ. mo dúpẹ́ ṣiṣẹ́ ọmọ dandan ni kó jẹun ọmọ. Ayọ̀délé ṣiṣẹ́ ọmọ dandan ni kó jẹun ọmọ. Ikú ò ní kọ́. oúnjẹ ọmọ ló ń jẹ kò ní kóró lẹ́nu rẹ. Àmì o. oúnjẹ ọmọ ló ń jẹ kò ní kóró lẹ́nu rẹ o. ẹni bá ṣiṣẹ́ ọmọ dandan ni kó jẹun ọmọ. ẹni bímọ ló ráyé wá ẹni bímọ ló yẹ ká máa kíkú oríire ẹni bímọ lọ́mọ lè ṣe ọjọ́ ìbí fún Olórí Modupe Ayodele Ogunbiyi ẹ kú oríire. aláṣẹ àtolùdarí P&P Wears and Cargo tó ń bẹ nílùú Jámánì ni mò ń kí lọ́wọ́ ẹ kú oríire ọjọ́ ìbí tòní ní gbogbo ọjọ́ kejìlélógún oṣù kẹfà ṣóhun lọ́jọ́ bí ẹ̀yìn ọjọ́ bíi tọdún 2024 là ń ṣe lọ́wọ́ lọ́mọ rẹ Adéníyì Adérìnsọ́lá ló ṣe ní kí n gbélú kí n gbàgbó kí n wá bá òfin yan níbú ọrẹ Olórí Modupe Ayodele ayaba mi Adéwálé ẹ kú oríire ọjọ́ bíi tọdún yìí kò ní jáṣe mọ́ lágbára Elédùmarè ọba ọmọ bá mi Báyọ̀ Àlè bàbá tó dolóògbé lọ́jọ́ sí k'Elédùmarè kó dẹlẹ̀ fèèyàn re ọmọ màmá mi Títílayọ̀ Àríkẹ́ oríire ọjọ́ tòní kò ní dorí ibú lágbára sáàtì lókè Olórí Modupe Ayodele Ogunbiyi àwọn òbí rẹ ò gbé ọ sin ìwọ náà wà ní gbọ́mọ sin iṣẹ́ rẹ ò ní níṣẹ́ ọmọ rẹ ò ní dọmọ lọ́mọ lágbára Ọlọ́run ọba mo dúpẹ́ ó yá járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ ìjẹ̀bú ni ọ́ o ìjẹ̀bú nìran bàbá rẹ ìjẹ̀bú ọ̀sọ̀sà làwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ olúwa sápè ọmọ náà mọ yẹn ẹkùn gbọ́n nímọ̀ yẹn ọmọ balógun dòdò ń dá wà ọmọ ògbélẹ̀ gboko ó gboko tán ó tún gbà lámọ́ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ òyìnbó òkè ọmọ adúrúnmádé ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ ẹdìyẹ bàlókùn ara orokùn ara oradìyẹ ọmọ onílé ńlá o ọmọ aládìyẹ ògògò màgà àwọn bàbá tí ló kọ́kọ́ náwó dọ́là kó ìbò tó dé nígbà tó ìbò wá dé níṣe lówó ọ̀hún pọ̀ sí nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ ọba mẹ́ta ìjẹ̀yẹ̀ mẹ́fà ọmọ òyìnbó oge tó lọ jagun Èkó wálé ọmọ bárìn ilẹ̀ mìtìtì ọmọ fàárọ̀ gbòjò tó fi ń dẹ́kun ogun nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ olúwa tápà ìta Ẹ̀gbá ọmọ olúwa ẹrú tó kúnlẹ̀ gbẹlẹjẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ ògbélẹ̀ gboko ó gboko tán ó tún gbà lámọ́ ọmọ aládìyẹ ògògò màgà èyí tó ń fẹ̀yìn rẹ̀ yín bí awó kẹ̀kẹ́ ọmọ adìyẹ balókùn ara òrokùn ara òradìyẹ Olórí Modupe Ayodele aya Ogunbiyi ó yá járe lé àwọn ọkọ rẹ Ìṣàgá Olómù lọkọ tó fẹ́ ọ láya aya Ìṣàgá Olómù ọmọ ìmọ̀lẹ̀ tí kì í jẹ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà aya ọmọ ìlùkù mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ egungun ọmọ agẹmọ ọmọ ẹgbàgbèje òrìṣà ọmọ balùfọ̀n ọmọ ọmọlẹ̀ tó torí ọmọ rẹ̀ sódò aya ọmọ egungun arọ́mọyọ ebìrì olónílé Rẹ́mọ ibi ó bá dẹ́bọnù sí àgùntàn ló gbà lọ́wọ́ wọn bọ́ọ̀ rágùntàn bọ́ọ̀ rẹ́yẹlé ẹ̀jẹ̀ máa lọ aṣọ́rò aṣẹ̀ṣà agbégbá ajére Rẹ́mọ aya ọmọ ìyálọ́jà òkú oríire òní ó ti ṣọdún èyí náà tó bá dọdún tó ń bọ̀ àjọ máa péjú ṣe é ní lágbára sáàtì lókè Olórí Modupe Ayodele ayaba mi Adéwálé Ogunbiyi yèyé Adéníyì Adérìnsọ́lá
irọ́ ọkú ni wọ́n ń pa má dà kòkòkò báyìí làrọ̀ tá ń le kòkòkò lára ó máa lè lágbára elédùà lókè bó o ṣe ń gbọ́ kìkìkì látẹ̀ẹ̀kan ọmọ tó bí Adéníyì Adérìnsọ́lá ló ní kí n wá kọrin ewì fún màmá òun mo kọrin ewì tán mo fẹ́ máa relé bàbá tó bí mi lọ́mọ ara òjé ni mí o òjé ń petu ọmọ ṣáṣá lọ́jẹ̀ ilé ọmọ àrọ̀ tí wẹ̀ lójó.